Ẹ kú kàlẹ̀ gbogbo ọmọ Yorùbá, ẹ kú ìyálẹ̀ta ọ̀dẹ̀ ọ̀dàbí. Àníri ń gbèsè nù bí ò ṣe bí ọmọ. Bùwọ́ omi la máa gbọ́nú léyà nígbọ́ bùwọ́ àgbà ara òní ni wá. Ara kì í ní ọ̀gẹ̀dẹ̀, ara kì í ní olókun, ara kì í ní ọlọ́ṣà, ara òní ni wá o. Inú ilé wo ò ní gbòfò, ọ̀dẹ̀dẹ̀ wa ò ní gbòfò. Tọ́ orúkọ mi ni Lukman ọmọ Ayédáre bàbá ọgbọ́n ọmọ ọdún àgbà. O ti ń gbóhùn mi ti pẹ́, èmi náà lórí yìí o. Ọyẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, ẹjẹ́ afẹnumẹ́nu, ẹjẹ́ afẹ́tẹ̀mẹ́tì, ẹjẹ́ aṣẹnu kẹ́m. Wo ohun tó ń wò yìí, àwọn bàbá wa ń pè ní ọ̀tá inú ìrókò. Kí ni mo pè é? Ọ̀tá inú ìrókò. Ó rí lọ́dọ̀ àwọn eléwé ọmọ. Ẹlòmíì ń bí ọgọ́dé, ó lè sọ pé ẹjọ́ ṣe ní òkúta àrá lọ́dọ̀ yín, èló lẹ̀ ń tà. Sọmọsọmọ pé ń ta ewé ọmọ ni. Ẹ lọ ọjà Tòkú, ẹ lọ Òyìngbò, ẹ lọ ọjà Múṣin, ẹ lọ ọjà Agége, ẹ lọ ọjà Tọpá, ẹ lọ ọjà Àgbòkú, ẹ lọ àjàrà Lùkọjí, ẹ lọ Bòdè, ẹ lọ Ọ̀rànyàn nìbàdàn. Gbogbo àwọn ibi tẹ́ ti rí àwọn nǹkan táwọn wí nìyẹn. Ṣe rí ọ̀tá inú ìrókò yìí, pẹ̀lú odidi atare kan lọ kó ṣe lọ́múlọ́mú gbàrà tóyún bá ti dúró sára ìyàwó yín, ẹni kọ́ máa bù sọ́wọ́ láràárọ̀, kọ́ máa fomi lò ó. Kí lẹ wí? Wọn ò lè doyún wọn nínú. Wọn ò lè ṣe kí ni? Wọn ò lè doyún wọn nínú. Ọlọ́run ẹnì kan ò lè rọ́wọ́ gbélé, àṣírí ayé ni. Oyún rẹ̀ ó máa ga, yó máa ga, yó máa ga, yó máa ga. Àwọn oyún mi máa ń wà tí máa ń ní condition. Bóyá ó ní issue pé ó ń bù, ó ń ṣe bákan. Ẹni oyún bá ń bù lára rẹ̀ ẹni kóhun náà máa lò, yóò ṣẹnu kẹ́mú. Ẹ lọ lò, kò jù bẹ́ẹ̀ náà lọ. Ọ̀tá inú ìrókò. Ṣé wá rí atare yẹn, ẹ gun pẹ̀lú èpo rẹ̀ ní o, tí ẹ gun tí ó kúnná lọ́múlọ́mú. Ẹ wá ẹsẹ̀ lọ papọ̀ mọ́ ọ̀tá inú ìrókò yẹn. Yóò máa bù sẹ́nu láàyè, yóò máa mú omi tútù sí i. Ọ̀tán. Orúkọ mi ni Lukman ọmọ Ayédáre bàbá ọgbọ́n ọmọ ọdún àgbà. +2348032983298 +2348032983298 gbà kan sí +2348133155111 +2348133155111. Tó bá ti pa àwọn nọ́mbà yẹn méjèèjì dàrẹ́tì tí ọba ti lọ mi ò sí Nàìjíríà ni. Yóò fún nọ́mbà orílẹ̀-èdè Benin +22954651928 +22954651928. Yóò yẹ wá, kò ní yẹ ẹ lẹ̀. Ẹ fẹ́ bẹ̀rẹ̀ lórí iṣẹ́ yín ni, ìtọ́jú ara lánàá ewé àtegbò ẹ̀ka sí wa. Àìsàn ọlọ́run o, èèyàn bíi tí ni wá, ṣùgbọ́n ojú ọ̀nà tọ́lọ́run gbé láwà lọ́wọ́ ni. A ní fi kọ̀bọ̀kan nù fún yín, ṣùgbọ́n ẹ ní sùúrù fún wa o. Iṣẹ́ a máa pọ̀ lọ́wọ́ wa o. Yóò yẹ wá o, kò ní yẹ ẹ lẹ̀. Ire o, ire kàbìtì.